A kí wa nílé lóko lẹ́yìn òdì, a kí wa wípé a kú ojú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ayé ọpẹ́ yọ̀ sí ọ̀dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ a máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀dẹ̀ ò dàbí. Èwo là mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a sáré ṣe àgbéyẹ̀wò. Èwo ló fa imam tàbí sheikh tó wá kí ọ̀rọ̀ ńlá mọ́lẹ̀ báyìí? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹnu wa ti ń papọ̀ sí ojú kan náà. Ó ti ń yé wa gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ̀yin tí ẹ ti máa ń bá mi kálọ lórí ètò wípé tó bá máa tó another 50 years, mo mọ̀ wípé àwọn kan máa wà tó máa rántí nínú àwọn ọmọ kéékèèké táwa rò pé ọmọ kéékèèké ni wọ́n ń sìn, tó máa rí àkọsílẹ̀. Gbogbo nǹkan tá à ń ṣe náà àkọsílẹ̀ ni. Àkọsílẹ̀ wo? Òun ni èmi àti yín la fẹ́ jọ fi sílẹ̀. Bọ́lá Ìgè, Ṣàgàrí, this and that, bàbá wa Ògúndé, kódà gan Barrister, gbogbo àwọn tó ti fi ilé ayé sílẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó bá play orin Barrister mi, ó máa dàbí wípé ó ì wà láyé tó ń sọ ọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni. Òye ni àti òye àti ìmísí Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí wípé nǹkan tí a bá fi sílẹ̀ tó bá di ìgbà náà lọ́hùn, àwọn kan á máa rántí. Àìmọye àwọn videos kan tó jẹ́ wípé ó ń jáde lọ́wọ́lọ́wọ́ ńsìn torí ayélujára tán tiẹ̀ ti ṣe ní black and white tán lọ ń wú jáde, tàbí àwọn nǹkan tó wà ní, for example, bóyá irú Vatican, àwọn àkọsílẹ̀ tó ti wà ńbẹ̀ tó jẹ́ pé tó bá lọ sórí íńtánẹ́ẹ̀tì ńsìn wàá rí kà. Òun leléyìí tí àwa náà tí à ń ṣe. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà tàbí ọ̀rọ̀ ẹlẹ́sìn-dé. Bí ò ń ṣe wípé làákàyè tí Ọlọ́run fún wa, báwo la ṣe lò ó sí láì má bá èèyàn kankan jà. Ká fi ọpọlọ tí Ọlọ́run fún wa yẹn, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ wípé ṣé à ṣe làákàyè bí ni? Ṣé àwa náà ò ní ọpọlọ ni? Láti fi lè rò ó wípé ṣé nǹkan yìí ṣó yẹ kó rí báyìí tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló wá fa sheikh wa yìí tó ki ọ̀rọ̀ ńlá bí èpè, bí nǹkan kan tó kì í mọ́lẹ̀? Ṣó ní meaning tàbí kò ní meaning? Mo mọ̀ pé tí n bá gbé wá, á ní meaning sáwọn kan, kò ní meaning sáwọn àwọn míì. But brother mi àti sister mi, mo fẹ́ máa rí nínú comment section yín lọ́jọ́ títí òní. Báwo ló ṣe rí lọ́dọ̀ títí yín? Mo kí wa lẹ́ẹ̀kan sí pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí. Bẹ́ ṣe ń kí mi pé mo kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín wípé ẹ ṣé. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin náà ní ẹ̀yin nìkan. Òtútù wà nínú UK, ó tiẹ̀ dàbí pé gbogbo ayé lòtútù yẹn wà. Ṣé rí mi báyìí? Mo tiẹ̀ ti ní cold náà, mo kàn manage ara mi ni. Mo ní kò bí mo ṣe wà yìí, -5 la wà ní UK. Mi ò sọ tàwọn tó kù, but ní Newcastle lọ́wọ́lọ́wọ́ yìí -5 la wà. Kò sí bínú ilé bó ṣe lè heat ẹ̀ tó gan, pàápàá bí ìgbà tó ṣe nǹkan kan ni. Ètò bá wà nínú mọ́tò gan, bóyá wàá drive bíi 10 minutes gan kó tó di wípé ó máa warm. Now, ara nǹkan tá à ń sọ náà nìyẹn wípé àjò ò lè dàbí ilé, a lè fi kú wó oorun. Ó ń sùn, ó yàtọ̀ sí wípé ó ti kú. A gbọdọ̀ fi kú wó oorun bó ṣe lè wù kó mọ. Tó tiẹ̀ wá jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ yìí gan, pàápàá gan, àwọn òyìnbó gan, àwọn gan pàápàá, àwọn tiẹ̀ wá tí wá fẹ́ rí foreigner gan lórí wípé àwọn náà ti ń rí wípé bó ṣe ń lọ yìí, àwọn ẹni yìí wọ́n máa ya ìlú àwọn sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ ni. Ta ló fà á? Àjàlá tá nà kò wun àwa náà bẹ́ẹ̀. Pẹ̀lú bí òtútù ṣe wà yìí, tẹ bá rí snow tó wà ní àwọn ìlú bòmíì lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ máa mọ̀ wípé ojú ọ̀nà la wà. Àwa ò dàlúrú. It's not pé bóyá a fẹ́ da Nàìjíríà rú.
tí Nàìjíríà bá dáa ó jọ pé gbogbo wa ni. Àìmáda náà la sọ wípé ilé ti tó lọ, kóníkálukú kó jórúkọ bàbá ẹ̀. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò lọ́jọ́ títí òní, ká sáré lọ ṣe cup of tea. Ẹ fi yẹn bá mi máa like ètò, kẹ́ bá wa máa pín. God bless you. Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa. La fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalẹ̀ fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́. Táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa bá pàdé lọ́hùn. Àti ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san. Léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ ètò tí lọ síwájú sí i. Ló jẹ́ àmọ̀lógún fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Bremer Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account. Níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 579-868-6013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696. Bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation. Àánú ló jẹ wá lógún. A kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí akóbójú ọjọ́ ṣe rí. Náà ẹ jẹ́ ká lọ ṣe ní pápápá. Kí ni àwọn ṣèkì náà kí ló sọ? Kí ló fa ọ̀rọ̀ yìí? Ṣó ní mínì tàbí kò ní mínì? Náà ẹ jẹ́ kí a gbọ́. Lórí ilẹ̀ tá a wà yìí, ẹ lọ mọ spiritual right ilẹ̀. Kí ló fà á táwọn tó ń ṣe fíìmù fi ń ṣọ́kú? Wọ́n máa ṣọ́kú ni tí wọ́n bá sì lọ ṣàtúnṣe ọ̀dùn rẹ̀ sọ̀rọ̀. Kí ló sọ? Wọ́n á máa ṣọ́kú ní báwọn bá ti lọ. Àwọn tó wà ní film industry bí àwọn bàbá ṣe àwọn Yorùbá. Ẹ má jẹ́ kí ká wo ti ọ̀rọ̀ ńlá tó kọ́kọ́ jáde lẹ́nu àáfà, because àwọn ẹlòmíì ò tiẹ̀ láìkẹ́ ọ̀rọ̀ bí èpè pé kí ló wá fa èpè. Bọ̀ tí ẹ bá gbọ́ délẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ bá ti gbọ́, bọ̀ tí ẹ bá gbọ́ délẹ̀ ẹ ní mọ ibi tó ń lọ. Torí ẹ má bínú, èmi náà kì í láìkẹ́ nǹkan bí èpè, Ọlọ́run ní jẹ́ ká láìkẹ́ èpè. But tó bá ó necessary láì fẹ́ lò ẹ ṣe gan ni. Yorùbá film, àwọn ṣe Yorùbá film, ẹlẹ́ni ni mo sọ pé wọ́n á máa ṣọ́kú tí wọ́n bá ti ṣe correction tí mo fẹ́ sọ yìí. Ẹ jọ torí Ọlọ́run fíìmù wo lára àwọn ṣe fún wa? Kí ló pè é? Yorùbá film. Kí ló pè é? Yorùbá film. Is that Yorùbá film? Ẹ fẹ́ ṣe Yorùbá film. Ẹ wá lọ mú Yorùbá fíìmù. Ẹ wá sọ pé nìkan jáde bàbá aláwo ni. Ìgbà tó ń gbé kéèsì dọ́dọ̀ ẹ̀ kò rí i ṣe àgbà tó gbé dọ́dọ̀ Jésù. Àgbà tó gbé dọ́dọ̀ àná ti máa mọ̀ pé mo jẹ́ Mùsùlùmí. Ní ẹ̀tọ́ ilẹ̀ tẹ́ ẹ̀ bá àìmọ̀ spiritual rights ilẹ̀ ni wàláhì àti gbogbo àwọn tó bá ṣe bẹ́ẹ̀ wọ́n máa sọ fún mi. Torí orí ilẹ̀ Yorùbá lẹ́wà tẹ́ ẹ fi ń sọ wípé tí Yorùbá gbé dání òṣè kí ni o kò dáa wàláhì ló máa sọ́kù ni. Allahu Akbar. Ìyẹn yàtọ̀ sẹ́sìn, ó yàtọ̀ sẹ́sìn. Tẹ́lẹ̀ ọmọ ọdún mẹ́sẹ̀ religious ẹ̀dá ìtú ń pè lọ́jà rẹ̀ nìyẹn o, ẹ ti da ilẹ̀ nìyẹn o, ẹ da orí ilẹ̀ àwọn alálẹ̀tẹ̀ wà lọ́dọ̀ wọn yẹn. Tẹ́lẹ̀ sọ fún ẹgbẹ́ ṣe Islamic movie. Ẹ̀tọ́ ni kẹ́ ẹ sọ fún wa wípé nígbà tí wọ́n gbé lọ ọ̀dọ̀ gbogbo tí wọ́n tó lọ́kọ́ ní kó bú ẹ̀sìn ní ìkó tó ṣàkọlé ẹ̀sìn. Torí kò àtọ̀ fún wa pé láti tún bu
ìlàhùn má bu ọlọ́run wọn o fàyẹ̀sùpù lọ́wọ́ adúwà bìgẹ́rì ẹ̀mí kí wọ́n má ba àwa bu ọlọ́run ẹ ní ti ìṣọ́ta láì nímọ̀ nípa ọlọ́run tó sọ wọ́n sì jẹ̀bi wọn ló lè ṣe. Àwọn tó wá ṣe fíìmù tó wà ní fíìmù industry wọ́n wá ń yẹ̀yẹ́ alálẹ̀ ilẹ̀ Yorùbá látara wípé wọ́n ń gbé ọlá fún ẹ̀sìn mi ìṣàfẹ́ ẹ̀sìn mi lèmi náà ṣe mùsùlùmí ni mí o ṣùgbọ́n mo ní pé wàhálà àwọn ẹ̀pọ̀ lórí kí wọ́n máa ṣọ́ kí wọ́n sì máa kan àdánwò ẹ̀yìn bá dánwò nǹkan ọ̀hún pọ̀ star ló sì star èyí tó star tó mọ̀ ní London star tó mọ̀ ní Amẹ́ríkà ṣùgbọ́n bàtúndé yìí pọ̀ jù nù yín lọ kò sí tó bá sí bàtúndé fi ń pọ̀ jù nù lọ torí pé ẹ̀yin jẹun sí àwọn alálẹ̀ yìí àwọn alálẹ̀ tí wọ́n sì kú ìwọ̀n lọ sẹ́yìn ìwé wọ́n sì wà nínú ayé yìí bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ní kò sí kinní kankan kò rí kankan ni o kò sí kinní kan wàláhì ò rí kankan gbogbo tó o bá ti fẹ́ ṣe. àáfà ló ń sọ̀rọ̀ yìí o àáfà ló ń sọ̀rọ̀ yìí o ó dẹ̀ ní ẹ̀sìn tiẹ̀ a fẹ́ irú àwọn pastors àwọn àáfà báyìí so that àwọn nǹkan tí wọ́n ti kó sí wa lórí tán ti kó sí àwọn ìyá láyà wa tán ti kó sí wọn lórí àsìkò ti tó àwa náà la máa tún ṣe gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé èmi ò sọ pé kẹ́lẹ́sìn má ṣe ẹ̀sìn who am I àní mí ẹlòmíì lè máa wò ó bẹ́ẹ̀ bọ́mì ní kẹ́lẹ́sìn má ṣe ẹ̀sìn but ẹ jẹ́ ká tún nǹkan tiwa ṣe as in tó bá rí ẹni tó ń ṣe ẹ̀sìn tiẹ̀ má fẹnu tẹ́ńbẹ́lẹ̀ nǹkan tí wọ́n nígbàgbọ́ ní orí ẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún àfáì ẹ bá mi fi sílẹ̀ nínú comment section wípé God bless you sir. A fẹ́ irú àwọn èèyàn báyìí sí so that one way or the other náà orísun wa tó bá jẹ́ pé lótìtọ́ àti òdodo ló máa ń sọ wípé ilẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ láti ẹnu Ọlọ́run á bẹ̀rẹ̀ sí ní máa dá ilẹ̀ gan á mí ìmí rere yàtọ̀ sí wípé àwọn kan sọ wípé èṣù òjíṣẹ́ ló jẹ́ fún àwọn ó jẹ́ òjíṣẹ́ fún àwa ọmọ Yorùbá tó bá wá jẹ́ wípé nínú church nínú mọ́ṣáláṣí ní everyday làwa ń fi èpè fún nǹkan tó jẹ́ wípé èèyàn ní orúkọ ẹ̀ ló ń jẹ́ èṣù bí Jesus Christ bó ṣe jẹ́ èèyàn tórúkọ ẹ̀ tán fún ní Jesus Christ bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ ẹ̀yin wà ń bẹ̀ ní ìgbà tán translate ẹ̀ ṣàwà ń bẹ̀ àti ń bẹ̀ and kò ń ṣe nǹkan tí wọ́n pè nínú Bible àti Quran nìyẹn Satan olórúkọ tí Islam pè àwọn túmọ̀ ẹ̀ ni wípé èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀ whereas nínú àwọn oníṣẹ̀ṣe gan àwọn náà ní nǹkan tó ń pè ní ajagun bóyá ajogun something ó dàbí pé ajogun ni àwọn náà ní nǹkan tó ń jẹ́ ajogun ìyẹn lè máa fi mọ̀ wípé anyhow bó bá ṣe lè hùn kán sọ wípé ó ń kí èṣù ó ń kí bákan ọ̀bẹ̀lẹ́kùn sunkún kìnnìkan ó ń sunkún èèyàn kan sọ ẹ̀jẹ̀ whatever bó bá ṣe lè hùn kó jẹ́ àwọn èèyàn náà ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn náà túmọ̀ èyí tó burú náà fi sínú ẹ̀ nígbà tán ti rí tuntun ìgbà tán gba nǹkan ẹ̀sìn míì àwọn tún mú tiwọn wípé kẹ́ lè fi sá fún nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn náà ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tí ṣèkì wa tó ń sọ fún wa lọ. ṣé bí wọ́n ti ń ṣe já padà sílẹ̀ sí wa ní gíráàlẹ̀ ọ̀pù nínú ìsìláàmù Ọlọ́run ò lè gbàrún ẹ kí mo sọ Ọlọ́run ò lè gbàrún ẹ wàláì Ọlọ́run ò dàrú bíi tiẹ̀ ó mọ àkọ́ríkù sọ̀láàs kí ni ẹ̀tọ́ ìrun ó lè kírun láì mọ tí wọ́n ń pè ní focusing and meditation ìyẹn ni wọ́n fẹ́ kó o lọ wá ni wọ́n fi sọ fẹ́ pé fáárì fún ní. Qabla an ta'budun
meditation kó mọ tí ó ń jẹ́ bẹ́ẹ̀ o ò lè sí lọ́hùn kọ́lá ṣe kéde o a máa tẹ̀síwájú èyí tó bá kù lórí ilẹ̀ orí ilẹ̀ ni mo ṣe wà ní òbí àkọ́dọ̀ àwọn onífíìmù èyí tí wọ́n ń ṣe yẹn tí wọ́n bá ṣe lẹ́yìn pé wọ́n sá kéésì ẹ̀ tó bá fẹ́ gbọ́nu wọn á gbá kéésì ẹ̀ tó ní mo fẹ́ máa spread ẹ̀ débẹ̀ ẹ̀ wọ́n á gbọ́ tó bá ti gbọ́ lẹ́nu ẹ̀ nínú mo wí ẹ̀ tó bá ṣe fíìmù ládùúgbò ẹ̀ wà á jẹ́ kó tètè gbọ́ pé ọ̀rá lágbájá ẹ̀ máa ṣọ́kù o. Ọlọ́run jẹ́ ọjọ́ Ọlọ́run àjọ ọkọ ẹ lọ sọ̀rọ̀ náà. ó ti bẹ̀rẹ̀ sí ní correct ẹ̀ náà. ẹ máa ní àwọ̀ táyì tí àwọn bá ń gòkè táyì ẹlẹ́kùn ni wọ́n máa gba ayé yín jẹ́ o nítorí pé kí ni omi ilẹ̀ Yorùbá tẹ mu ilẹ̀ Yorùbá tẹ tẹ̀ àyè Yorùbá tẹ wà ẹni Yorùbá yóò jẹ́ kankan mọ́ ẹ wá pe orúkọ múvì ní Yorùbá múvì ẹ wá ń lọ ṣe Islamic múvì àbí Christianity múvì ẹ wà ní babaláwo ṣe é tì kódà wọ́n gbé lọ kiri kan ẹ wà àwọn mi tó bá ṣe Yorùbá múvì wọ́n máa wọnú gbó wọ́n máa gbóhùn wọ́n máa ṣe bí kiri kan wọ́n máa ṣe gbogbo ẹ̀ wọ́n máa mú ẹwà Yorùbá jáde torí pé Yorùbá kò ṣe ìrántí òdà Yorùbá kò ṣe ìrántí òdà Yorùbá kì í ṣe ẹ̀yà tí ò dáa. ẹ gbọ́ ibi báyìí dáadáa o kẹ́ gbọ́ nǹkan tí ẹni onílà and I'm pretty sure pé irú máa yìí òun náà máa ti jìn sí torí nínú èmi àti yín gbogbo ẹni tó máa wo fíìmù gbogbo wa láti jìn sí àwọn èèyàn tí ò jìn sí wọ́n ti kéré jù wọ́n wọ 1% gan pàápàá wọ́n wọ gbogbo wa pátápátá tá ti ṣe kìrìsìtẹ́nì tá ti ṣe mùsùlùmí tá ti ṣe gbogbo ẹ̀sìn míì yàtọ̀ sí wípé àwọn tán dúró ti ìṣẹ̀ṣe gbogbo wa láti jìn sí gbogbo wa la lọ́wọ́ ń bẹ gbogbo wa la lọ́wọ́ ń bẹ gbogbo wa la lọ́wọ́ ń bẹ bọ́rọ̀ ẹ̀sìn ṣe dà yìí gbogbo wa là lọ́wọ́ ń bẹ kò dẹ̀ ń ṣe ẹjọ́ wa torí pé nǹkan tán mú lé wa lọ́wọ́ mo máa ń sọ ní gbogbo ìgbà pé àwọn nǹkan yìí náà àwọn òyìnbó ti jìn sí àmọ́ dẹ̀ ní ìgbàgbọ́ wípé ìwòyí 6 years ago tó bá mi sọ irú nǹkan bá mi ò tiẹ̀ ní kí ẹ mọ́ kò yẹ yín sìn tó bá mi sọ mi ì tiẹ̀ ní kí ẹ báwo ló tiẹ̀ fẹ́ báyìí ó tiẹ̀ ní bá mi sọ náà báwo ló ṣe rí mi sí ó máa ṣé mọ̀ kí ni mo wá fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé àwọn èèyàn kan náà ṣì wà lọ́wọ́lọ́wọ́ yìí tó jẹ́ wípé wọ́n sì ń rí gbogbo nǹkan tá à ń sọ bí ìgbà tó jẹ́ pé kí ló ń ṣe ṣó mọ nǹkan tó ń sọ ṣá àbó tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn tó bá kúrò gan-an in short tó bá máa jóná báyìí ó máa jóná látàyè lọ sínú iná ó máa já oríṣiríṣi bọ̀ nǹkan tán kó lé wa lórí ni do as I say òun ni 80% wà including ẹni tó ní master degree PhD whatever o wà educate o ṣe kinní kan o ní anything tó bá do as I say òun ni 95% ló ṣe ní Africa then tó o bá ṣẹ̀sìn bàbá ẹ̀ ó ti mọ̀ pé wọ́n máa kó ẹ ní ọmọ tó o bá ṣe o ti mọ̀ wípé tó bá fẹ́ lọ sí school wọn nínú ẹ lọ sílé ìwé àwọn dẹ̀rẹ́ nǹkan tó ń fi mú láwọn náà lọ́wọ́ nìyẹn ìgbà tí àwọn ìran tún máa wá gbà gan àwọn ò gbà pẹ̀lú àwọn gbà lọ́wọ́ rírọ̀ nǹkan tó yìnbó gan mú wá ni tó o bá ti fẹ́ tó ìwọ fẹ́ kàwé o fẹ́ dàbí àwọn òyìnbó náà a fẹ́ mú ẹ lọ sí ìlú òyìnbó rẹ́gísítà ọmọ ẹ pààrọ̀ orúkọ ẹ mú ẹ a máa gbà sí school bó tẹ́ ẹ bá ti ṣe tí nǹkan tá a gbé wá ẹ ní lọ sí school àwọn ò ṣe gbé wá rí pòkè ẹ máa afẹ́ ẹ rẹ́gísítà tó bá wùn ẹ kò ṣe tó bá wùn ẹ kò máa ṣe gbogbo wa láì mọ̀ yẹn náà gbogbo wa la mọ̀ history ó ṣẹlẹ̀ nílùú òyìnbó nínú UK yìí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé àwọn nǹkan yẹn wọ́n gbà pẹ̀lú ìrọ̀rùn but do as I say yẹn àwa ń pàṣẹ lé àwọn ọmọ lọ́wọ́ but torí pé generation táwa dé yìí ń sìn do as I say yẹn ó ti limit ó ti kéré gan ni àwọn ọmọ ti lè béèrè question nǹkan tí àìmọye 80% ìyá gan ò mọ̀ gan ọmọ 9 years gan ti mọ̀ ọmọ 6 years gan ó ti mọ̀ ọmọ gan ti ń sọ fún ìyá ẹ̀ sìn pé kí ni reason tẹ́ rán mi lọ sílé ìwé fún tí ẹ bá fẹ́ kí n lè béèrè question lọ́wọ́ yín ṣé ó make sense ṣá ẹ jẹ́ kí n rí comment ṣé yes ni tàbí no now ẹ jẹ́ ká máa tẹ̀síwájú.
wọ́n máa sọ pé àwọn ẹ̀yà Yorùbá yìí àwọn ẹ̀yà ológun ni oògùn ká Yorùbá nìkan ni àwọn máa mú wá táwọn ànábì Ọlọ́run pààyàn ni wọ́n pààyàn wọ́n ti pè é sójú ọ̀nà Ọlọ́run náà. ṣẹgbọ́n ó pààyàn láti fi pèèyàn sójú ọ̀nà Ọlọ́run. Islam náà is not pé bóyá nǹkan tó easy bẹ́ẹ̀ yẹn náà ó wà nínú hadith ó wà káàkiri náà àìmọye àwọn ìlú tó ń lọ ṣé ẹ máa gbà gbogbo àwọn ibi tó ti lọ jà ṣe rò pọ́n lọ jà nítorí orí ọ̀rọ̀ à ń du ìyàwó ni ṣe rò pọ́n lọ jà torí ọ̀rọ̀ wípé mo fẹ́ gba omi tàbí mo fẹ́ gba gold no lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni àyè tẹ́ ẹ̀ bá wá gbà ibi tá a máa ti wájọ wà ló tán ti wà lórí round table ní wípé òkè ẹ̀yin ò gbà àwọn kan láwọn ò gbà bọ́tẹ́ ẹ̀ bá gbà ẹ máa san owó ìdánràn or something ẹ máa san tax ẹ máa san owó orí fún wa torí pé ó ti dandan kẹ́ ẹ gbà Ọlọ́run ló sọ pé kẹ́ ẹ gbà tẹ́ ẹ̀ bá dẹ̀ ti gbà ẹ máa san owó orí àwọn kan san owó orí. That means it's not only Christian gbogbo ẹ̀sìn tó wà bọ̀ tiwa ò rí bẹ́ẹ̀ àwọn tiwa ò rí bẹ́ẹ̀ nǹkan tó túbọ̀ kó bá ẹ̀sìn tiwa nìyẹn nǹkan tó túbọ̀ kó bá àwọn ìran wa nìyẹn bó tó bá ń sọ lójú àwọn èèyàn tó bá ń sọ báyìí sìn àwọn ẹlòmíì torí pé nǹkan tó ti wà lórí wa nípa ẹ̀sìn wa ọ̀hún tí ẹ̀ fẹ́ listen láti gbọ́ because rí wípé o ti ń sọ̀rọ̀ tó against ẹ̀sìn wọn no àwọn nǹkan tó fi kó bá wa òun là ń ṣe àtúnṣe ẹ̀ ṣì díẹ̀ sí ẹ mú bọ̀ gẹ́gẹ́ bí èmi sọ pé mi ò ṣe lè mi ìṣètò mi ìṣe nǹkan kan má rí mi gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀ ẹni tó bá sọ pé olórìṣà lòun ológun lòun ọlọ́ya lòun whatever tó bá òun kó máa ṣe ẹ má jẹ́ ká rí gẹ́gẹ́ bí ọ̀tá wa torí wípé nǹkan tí àwa ṣe a believe pé tó bá bá wa ṣe inú iná lòun lọ ọ tó bá bá mi ṣe ẹ̀sìn mi ti ní ẹni tí ò bá ó ti fi agbègbè ààyè yẹn sílẹ̀ pé ẹ̀sìn mi tí ò bá ti bá mi ṣe kinní kan kò ọkọ àtìyàwó ó ti dọkọ àtìyàwó rú ó ti dọmọ àti bàbá rú ó ti dayat so many things ẹnu ṣèkì la ti ń gbọ́ nǹkan tó ń sọ yìí bó irú àwọn àfàmì iná ọmọ jáde sí èpè ńláńlá èpè kirikiri wọn máa lọ máa ṣe àyà fún irú máa yé ni irú nǹkan tó sọ yìí àlàyé dẹ̀ ló ṣe ó ń ṣe àlàyé ni gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwọn ẹlòmíì ọ̀mọ́ bọ̀ hàn ò lè sọ wípé etí wo ni kó wá gbọ́ gẹ́gẹ́ bóyá máa ń ṣe wá àìmọye èèyàn tó jẹ́ pé ó tiẹ̀ ti kúrò nínú ẹ̀sìn tó ń ṣe gan ó kàn ń ṣe camouflage ni òun gan ti kúrò òun gan mọ̀ wípé bọ̀ kí làwọn èèyàn máa sọ nǹkan tó ń pa àwa Áfíríkà kú nìyẹn gẹ́gẹ́ bí culture ta ní wípé kí ni ìyàwó mi máa sọ kí lọkọ mi máa sọ kí ni bàbá mi máa sọ kí ni ìyá mi máa sọ òun ló ń ṣe 70% nínú wa ó rádà kó wà nínú nǹkan tọkùn ẹ ti kúrò nínú ẹ yẹn kó kú sórí ẹ pẹ̀lú pretend rather than tó jẹ́ wípé ó máa fọkùn ẹ̀ mọ́ tí ò dẹ̀ mọ̀ pé bóyá èyí tó ń bá ṣù sí gangan ló fẹ́ fi bọ́ lọ́hùn pàdé. Now àwọn máa sọ aburú tó wà níbi Yorùbá nìkan àwa ní mú àǹfààní tó wà níbi Yorùbá jáde àwọn máa wá sọ èyí tó dáa nínú ẹ̀sìn wa àwọn máa wá sọ èyí tí ò dáa àwọn fi ṣe. ẹ gbọ́ àmọ́ wá máa sọ aburú nínú nǹkan Yorùbá bọ̀ èyí tó dá ń bẹ̀ àní mú jáde àwa máa sọ dáadáa nínú ẹ̀sìn míì àwa ní sọ aburú ẹ̀. ẹ wò ẹ bá mi ẹ jẹ́ ká máa rí nínú comment section nǹkan tí màá yín sọ ṣó make sense àbí kò make sense o lè jẹ́ mùsùlùmí o lè jẹ́ kìrìsìtẹ́nì o lè jẹ́ oníṣẹ̀ṣe o lè jẹ́ ẹni ò bá máa lẹ̀sìn gan kò jẹ́ free thinker kò ẹni ẹ fi comment sílẹ̀ báwo ló ṣe rí nǹkan tẹ́ni yìí sọ báwo ló ṣe rí nínú ọkàn yín báwo lẹ ṣe digest ẹ̀ sí 80% ní nǹkan tó ń sọ tàbí 20 tiẹ̀ ní tàbí rubbish ẹ bá fi sílẹ̀ ń bẹ̀ kò mátà ẹ jẹ́ á feel free ẹ jẹ́ ká sọ mind wa. àmọ́ láti lè fi ba Islam láti lè fi ba ilẹ̀ wa jẹ́ kò sí ohun tó lọ́fun tí ò lọ́sì kò sẹ́sì tó dáa kò sí sẹ́sì tí ò dáa. ṣé gbọ́ kò sí ẹ̀sìn tó dáa kò dẹ̀ sí ẹ̀sìn tí ò dáa
kò sí ẹ̀sìn tó dáa, kò sẹ́sìn tí ò dáa, bọ́ àwọn máa lo ìmíì láti fi bà tiwa jẹ́ ni. Àwọn máa ṣe àdúrà fún àwọn orílẹ̀-èdè míì níbi tí ẹ̀sìn ti wá, àwọn máa ṣẹ́ èpè fún tiwa ni. Báwo wá láyé wa ṣe rí? The Arab slave. Are you speaking of the Arab? Máa fẹ́ lè kún fídíò wà tó máa kún gbogbo nǹkan tí a sọ yẹn. Tẹ máa fi rí wípé no, do as I say, ó ti ń stop díẹ̀díẹ̀. Oníkálukú ti lè ronú, wọ́n ti lè ká fúnra wọn. Nǹkan tó bá kó ẹ nílé kéwú, tó bá kó ẹ ní Bible study tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun nìbọn èkó ẹ ló máa ṣe lọ. But nísìnyí opportunity ti wà láti gbá research left and right. Àyàfẹ́ tí ò bá fẹ́ mọ̀. Àwọn kan ń ṣe torí pé family mi kí ló máa sọ? Bá ṣe pọ̀ nínú family mi ta jẹ́ 40, àwa jẹ́ mi nìkan. Ọlọ́run ò jẹ́ mi ní borúkọ ẹbí jẹ́. Mi ní borúkọ ẹbí jẹ́ o. Kí ni aládùúgbò mi fẹ́ sọ? Wà á ti ń ráwọn pásítọ̀ táwọn gan ti ń jáde sòtítọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arákùnrin yìí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ, ká wá gbọ́ pẹ̀lú nǹkan tí ṣèkì yẹn tóun náà sọ. Ṣé àti ìsùn? Ṣé yìí ń bá mi ká lọ? Ẹ jẹ́ kí n rí ní comment section. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Slave trade. Yes, sir. Yes, Okay. Without question. Now, the difference between the Arab slave trade and the European slave trade is the Arab slave trade never ended. The Arab slave trade is going on right now. And I would personally fault many African-American Sunni Orthodox Muslim leaders for hiding the Arab slave trade under the umbrella of their religion. One of the reasons I left the masjid, because I was raised Muslim, Sunni Orthodox Islam. One of the reasons I had to abdicate from the masjid is there was too much cultural imitation going on. I'm not an Arab. And black people didn't leave the white man's Christianity to go to the Arabs' Islam. Now, Muhammad ibn Abdullah was a blue, black, purple man, just like Jesus, son of Joseph and Mary. You understand? So we don't have to imitate Arabs. But when you don't know who you are, you automatically pick up somebody else's culture. And every religion was incubated in a culture. So Islam was incubated in Arab culture. Although the Arabs of that day were black men who evolved into pale and yellow, still we sucked up the culture more than the religion. And there's a hadith from the Prophet Muhammad who said, give them religion, don't take away their culture. Because he understood that my 23 years of being a prophet cannot compare to 200,000+ years of African culture. Oh, yeah. Muhammad was only with you 23 years. Jesus was with you 3. So I'm going to throw out hundreds of thousands of years of African culture for 3 years of Jesus and 23 years of Muhammad. I got to be insane. And my problem with the Muslim brothers and sisters who I love, I'll still go to the masjid and pray. I love them, but I cannot tolerate the Arab cultural imitation. Okay? There's no such thing as Muslim food. Show me Muslim food in the Quran. The Quran does not mention anything about no Muslim food. That's Arab food. See? And you're taking Arab culture. Níbi Arab food tó sọ yẹn, àwọn ẹlòmíì ti jìn sínú ẹ̀ débi wípé a máa sọ fún ẹ pé tó bá kó jẹ èso kan 20 kìíní kan lójúmọ́. Whereas àwa náà ní ewé tá a lè já. Understand sí? Àwa náà ní ewé tó jẹ́ pé gbogbo ewé yẹn àwa ti sọ di nǹkan míì. Ewé tó jẹ́ pé ó tiẹ̀ wà lẹ́yìnkùnlé wa, tó jẹ́ pé lọ́fẹ̀ẹ́ lófò ni, tó jẹ́ pé tó bá já, bóyá tán bá ní kó sọ nǹkan kan sínú ẹ̀, ó dàbí pé wọ́n máa ní kó lọ kàbí kan nínú àlùkùránì. Tó bá lọ kàbí kan, ẹ má bínú, mo ní cold, ó lè affect ohùn mi díẹ̀, mo manage ara mi nìbọn, mo kàn mọ̀ pé mo láti ṣe ni. Tó bá já ewé, bóyá o kàn máa sọ wípé nǹkan kan sínú ẹ̀ ni, tó dẹ̀ máa gbó tó máa mú.
so many things. Ẹ wo láwọn ayé ìgbà yẹn tó máa jẹ́ pé àwọn inú ilé wọ́n máa fi ìgbálẹ̀ síbẹ̀ wípé tó lè bá wa bẹ̀ wọ́n máa gbálẹ̀ tí tán máa fi lọ ni. Gbogbo yẹn sì ló sọ wípé òkè nǹkan èṣù ni nǹkan tí ò wá ṣe nǹkan èṣù báwo ló lè ṣe rí ní àwùjọ sìn báwo ló ṣe rí ńgbà yẹn lọ. And you're putting it in your religion and you're making it divine. And that's why I agree with Dr. Yusuf Ben Yakinen, Garveyite scholar, ancestor now, grandmaster teacher, when he said, religion is the deification of culture. Religion is the deification of culture. When Leonardo da Vinci painted The Last Supper in 1482, 10 years before Columbus, that white Jesus still with us now. Still in the black church now. That white Jesus, that pale skin, blue-eyed, blonde hair, deified white people in the minds of Africans. It has deified us so much that most black churches will never get rid of that white Jesus, even though they know Jesus wasn't white. I spoke in Fort Lauderdale a couple years ago. There was a fundraiser for the Marcus Garvey Technical School in Kingston, Jamaica. I believe it's in Kingston. But the Marcus Garvey Technical School of Jamaica had a fundraiser and I keynoted, right? I met a brother there from Jamaica. He said, Dr. Umar, let me tell you a story. True story. He said, I belong to a church in Jamaica that has a white Jesus. He said, I went out and got a black artist to paint the most beautiful black Christ you can ever see in your life. I told the pastor, we got a black Jesus now. You can get rid of that. And the black pastor in Jamaica told him that painting will never be hung in here. This is the Jesus that we will serve. When your enemy becomes your deity, when your deity and your enemy are one in the same, and you are comfortable with that, you deserve to be a slave. Yeah. You deserve to be a slave. I will never worship God in the image of another. Yeah, because I'm what so see. Àmọ́ ọwọ́ ọ̀tún sí ọwọ́ òsì a kò ń ṣe ẹjọ́ wa kò ń ṣe ẹjọ́ wa rárá ẹ gbọ́ nǹkan tí àáfà yẹn tó sọ ó ní kò sí ẹ̀sìn tó ní dáadáa tí ò ní aburú kò sí ẹ̀sìn kò dẹ̀ sí nǹkan tó ní left tí ò ní right kò sí nǹkan tó ní negative tí ò ní positive. People. And the irony of it is every religious teacher in ancient time came in our skin. Buddha looked like me. Krishna looked like me. Moses, Muhammad, Jesus, they was all black, but we are so comfortable and content worshiping him in the image of our oppressor. And if you say Jesus should be black. In short, nǹkan ṣe Africa. Ẹ wo orú eléyìí ń sẹ́ ẹ jẹ́ ká sáré wo DJ. Ṣé nìkan tó fi arrest olè oyin ló fi arrest ẹ òun ni obìnrin ló fi arrest ẹ obìnrin. Obìnrin tó arrest ẹ You are arrested.
obìnrin yẹn nìyẹn o, obìnrin yẹn nìyẹn. Nígbà tí lady tó òun ló wà bẹ́ẹ̀. Lady tó mu ló wà bẹ́ẹ̀. Ó ìlú kò kọ́kọ́ fún wa láti gbà. Lọ́wọ́ ló wà ń tẹ̀. Wọ́n ti ara wa sílẹ̀ nínú oṣù ẹ̀yìn. Ó sì fi wa lọ́wọ́ láti lady tó mu òun lè rí ojú ẹ̀yìn. Báwo ló ṣe wá mu? Bọ̀ kò ń ṣe Nàìjíríà. Bóyá Tógò bí nǹkan kan, ẹ̀yin tẹ́ bá ti wo fídíò yẹn, tẹ́ bá ti wò ó dé tẹ́ bá mọ ibi tó jẹ́, bọ̀ ní Áfíríkà ni. Ṣérú eléyìí gbọ́dọ̀ wà tí àwọn oníkálukú tán ní máa so ọwọ́ wọn mọ́ ara, tán ní máa wà very very careful. Ní ayé ìgbà yẹn mi àti èèyàn kan à ń sọ is it not last month tàbí nǹkan kan tá a sọ̀rọ̀ débẹ̀. Bóyá bí 80s, early 80s, táwọn èèyàn bá wá, bóyá wọ́n travel wá, wọ́n wá street kan, ọkàn àwọn èèyàn ìbalẹ̀ láti lè sọ wípé ẹ wọnú mọ́tò ẹ tẹ̀lé wọn lọ. Nísìnyí tó tiẹ̀ jẹ́ wípé má wọnú mọ́tò lásán, mọ́tò ń park sí ẹlẹ́gbẹ̀ẹ́ lásán gan, ó máa tẹsẹ̀ mọ́rìn ni. Bóyá bí 3-4 years, bóyá bí 3 years nísìn, kò ń ṣe 4 years, bóyá bí 3 years nísìn, bóyá bí 2-3 years, no, àti 4 years, yeah. Mo drive ní side ibì kan ní mo rántí area yẹn ṣá, satnav ni mo lò. Ó wá gbé mi gba ọ̀nà ibì kan, ṣe mọ̀, torí pé gbogbo mo wá fẹ́ béèrè ọ̀nà. Èmi àti èèyàn kan lájọ wà nínú mọ́tò, bọ̀ èmi ni mo drive. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ guy yẹn, ó rìn lọ, mo wá stop lẹ́gbẹ̀ẹ́ pé please tí mo sọ bá ó tẹsẹ̀ mọ́rìn ni. Mo tún drive dédé, ó ṣe bí ẹni pé òun ò gbọ́ ẹ tí màmá pẹ́rù ló bá. Ojóbìnrin kò mátà, kò ṣe kinní. Ẹ̀rù ló ń bá anybody ò fẹ́ dúró láti ẹ̀ tí báyìí sọ̀rọ̀ ẹni tó mọ̀ rí. Ṣárí lady yẹn, lady tó mú lélẹ̀, ẹni tó arrest ẹ̀ lélẹ̀. Àìmọye àwọn nǹkan tó jẹ́ wípé àwọn ọlọ́pàá gangan fúnra wọn gan ò lè ṣe, bọ̀ torí pé àwọn Àmọ̀tẹ́kùn, àwọn gan ò lọ lásán. Àwọn náà lo bí irú ká sọ pé bóyá Bible tiwa, Kùránì tiwa náà la máa pè é. Àwọn náà lo orúkọ Ọlọ́run náà, wọ́n pe ewé àtegbọ́n fi lórúkọ Ọlọ́run sára ni. Ẹ̀rí testimony kan tó wà ní bóyá bíi early last year ní gbogbo ọ̀nà side Ondo yẹn ni. Àwọn gúrùpù kan tán kóra wọn jọ, àwọn náà lọ defeat àwọn Boko Haram yẹn. Tí kan nínú wọn tún lòun di àfẹ́rí, bóyá ó ṣàlàyé gbogbo bí kinní yẹn ṣẹlẹ̀ tó dẹ̀ wà nínú news tó wà káàkiri lọ́jọ́ náà nígbà náà lọ. Àti rẹ̀ ní tó lòun lo Bible, àti rẹ̀ ní tó lòun lo Quran. Bọ̀ èyí ta ní gẹ́gẹ́ bí àáfà yẹn, àwa ń fi ẹnu pa ni, afẹnupá débi tá a pàdé yìí ni. Afẹnuran padà, afẹnupá délẹ̀ pátápátá, kò dẹ̀ ń ṣẹjọ́ wa, kò ń ṣe ẹjọ́ wa. Ẹ wá wo ẹ jẹ́ ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. Oh Lord. Kò ń ṣe ẹjọ́ wa, ẹ wo nǹkan tí àwọn ilé, ẹ wo nǹkan tó ń ṣe fún wa. I want to greet you and I want to say, I hope this is a drama. You have given the key Drama. to Peter in order to now to deliver the children of God. Father, I need the same key of David to deliver the people that who are being locked down in different altars of darkness. Father, I have no power on my own, oh Lord. Release the key. Release the master key of Jesus. Release the master key, Lord. I need it. Your children are suffering. Your children are crying. Business are not moving forward. Father, I need it. Papa, marriages are not, miscarriages and the rest. Father, some are looking for children. Some are looking for marriage. Some are now, they want to make it in life. Some want to go to abroad. Some their documents have died down. They lock them down. Oh Lord. Father, I need the key of David. Lord, that to deliver. Release that to me.
Release them. Release the keys of David to me. Release the key of David to me in order to now. Jeremiah, my humble servant, I have heard. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ yẹn o. Ọlọ́run ló ń bá sọ̀rọ̀ yẹn. Ó máa gbá kí yẹn. Nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tí ò lè ṣẹlẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀. God of thunder. Tó fi pé God tóyìnbó kan fi fún ní God of iron. God of thunder. Tí thunder yẹn dẹ̀ ń ṣiṣẹ́ tá à ń rí ní real. Eléyìí tó jẹ́ pé kò real. Ẹni nǹkan tó rí rẹ̀ nìkan gbé. Ẹni nǹkan sátánì ni. Ẹni nǹkan èṣù ni. Ẹni nǹkan tí ò dáa ni. Yàrá òyìnbó dẹ̀ mọ nǹkan tó ṣe fún wa. Heard your cry. So the thunder and the lightning that you have just heard right now, that is God about to respond to Jeremiah Omoto on his mountain, like on the mountain of transfiguration. Listen to what God had to say to Jeremiah. I have given you the keys of the kingdom of heaven. It is the master key. With it, whatever you bind here on earth will be bound in heaven, and whatever you lose on earth will be loose in heaven. Go and give it to my children. As they follow your instructions, they will succeed and testify. Ọlọ́run ẹ gbà wá torí Ọlọ́run ẹ̀jẹ̀ gbà wá. Bí Nàìjíríà ṣe wá bàjẹ́ dé, Ọlọ́run tó wá bá sọ̀rọ̀ yẹn kó má wá sí àtúnṣe. Kẹ́kọ̀ọ́ máa sẹ́ pé ẹ̀yin kàn ń lajú afọ́jú ni, ẹ̀yin kàn ń járọ dìde, ẹ kàn ń ṣe, irọ́ ló ń pa. Wọ́n ń bá àwọn olóṣèlú, wọ́n bá wọn gbowó kákàkiri ni. Wọ́n ń lo àkáǹtì wọn ni. Wọ́n kàn fi lè ṣe camouflage. Ẹ wo 2024 kó tiẹ̀ jẹ́ 2020 gan. Bọ̀ ìgbà tán ti rí Áfíríkà náà bẹ́ẹ̀. Ojú lásán ò ṣe wèrè, gbogbo nǹkan tó ń ṣe iná kò ń ṣojú lásán. Ojú lásán kọ́. Bọ̀ àwọn tó máa mú náà lọ máa mú. Ẹ imagine àwọn èèyàn kan dẹ̀ máa nígbàgbọ́. Ìwọ gan fúnra rẹ̀ gan. Èèyàn Ọlọ́run gan ní ẹ ju àwọn ẹ̀gàn eléyìí lọ. Kò pé Ọlọ́run nínú ilé ẹ̀ gan, ó máa dá ẹ lóhùn jà àwọn eléyìí. Bọ̀ wọ́n ti brainwash wa. Tó bá dé church, tó bá dé kinní kan, àdúrà ò lè gbà, máa mú ẹ lọ bá pastor kan, máa mú ẹ lọ bá kinní kan òun ni. Tó dẹ̀ jẹ́ pé the most problem to everybody in Nigeria, àwọn olóṣèlú gangan ni. Ìjọba gangan ni most òun ni problem tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n fẹ́ lọ sórí òkè, wọ́n fẹ́ lọ sí kinní kan, wọ́n máa lọ sórí òkè tó 41 days, 21 days. Ṣéṣẹ́ wà? Ṣíṣẹ́ ká ẹ lára, ṣé wọ́n máa lórí òkè lọ? Bọ́ iṣẹ́ tí ò sí ni. The lightning and the thunder that you keep hearing after God finished speaking, it was a signal that something solid, something tangible, something material was about to be dropped on the altar of Jeremiah Omoto as per his request. He made an appeal to God, a petition to God, that God, I want keys. I need keys to set your children free. Keys that will open doors for all those that believe in him and all those that will follow his instructions. That is God speaking to Jeremiah Omoto. And God's voice was captured by the camera and the mic that was recording Jeremiah Omoto. So the cameraman was actually in the presence of God as well, while Jeremiah Omoto was communicating with God and expecting a miracle to happen. He believes in God so much, and God hears Jeremiah Omoto. And whatever Jeremiah Omoto asks from God, God does it unconditionally. As long as it's on his mountain, God will do it. So watch what God did. Miraculous event. Something we have never witnessed in this generation. Since the advent of Christ, this is the first time that God spoke to men. Look at what God did for Jeremiah. Nice camera, Nollywood. Oh, wow. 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 Wow.
Lord, I thank you. Wow. For the grace you have not released unto me. Wow. In order to set your people free. In order Wow. to deliver your people. Your Wow. children that who are in bondage. Wow. Lord, Oh I my God. can see the keys of David. Oh my God. The keys that you've just seen right now, Yeah. they came in a ball of fire and thunder and lightning, and they were delivered on Jeremiah Omoto's altar, on his mountain, while it was calling on God to bring him keys. Yeah. What a miraculous God we have. Jeremiah is the only servant of God on the planet that God is speaking through. If he be a prophet of God, everything he asks for shall be handed over on his altar. So look at the keys again. Golden keys from heaven. It is written, whatever thing that been locked right in heaven, no man can open it. And whatever thing that be open right in heaven, no man. Kọ́kọ́rọ́ ìpọ̀, ó mà eléyìí máa ṣí gbogbo ilé ayé. Kọ́kọ́rọ́ ìpọ̀, kọ́kọ́rọ́ yẹn ló wà ní gbogbo ilẹ̀ yẹn o. Kọ́kọ́rọ́ yẹn ló wà nílẹ̀ yẹn. Can be locked it up. Father, I have seen the Lord, the greatness of the Lord, and the grace of the Lord. I've seen the keys of David right in my hand. Oh my God. My God. God, you have done it. Now it is time for you to come over this program. Brethren, come and receive your key. The authority has been given to me. You see? Wọ́n ń ṣèpolówó. Ẹ wá gba kí yín. Wọ́n ti ṣọ́. Mi ti ẹ̀ lé mi ò lè continue. Oh my God. Ẹ wo ẹ jẹ́ ká lọ sí nǹkan mi. Nǹkan tá a fẹ́ gbọ́ bẹ́ẹ̀ náà láti gbọ́ yẹn. Now, ẹ jẹ́ ká wá wo ti Africa. Ẹ jẹ́ ká sáré wo ti Africa. Literally not. No. I'm not going to call it a voodoo or a witchcraft from Africa, but what about to happen in this video is literally going to blow your mind. Just watch this. He's trying to read something on it. And that's it. It's loading. Now, you might be thinking, or you have so many questions. It's being held for stress drink. Something holding it. He's gonna prove it. There's nothing. Literally nothing. Now, what you want to say about this? Write in comment. No, that is the Africa nìyẹn. Sí, ojúkòrò kí n pé ojúkòrò jẹ, òun ni ti Africa. Tó bá ní bóyá wárápá tàbí nǹkan kan tàbí wèrè tàbí life and direct ní ti Africa. Bọ̀yé tán gbé fún wa, wọ́n ní ká fi bá ti orílẹ̀-èdè tiwa, orísun wa, àwọn ancestors wa, wọ́n ní ká fi máa bàjẹ́ ni. Inú wa dẹ̀ ń dùn lójoojúmọ́. Now, mo fẹ́ ṣe ní pápápá ni ọ̀hún lè tẹ́wọ́ gbà tiwa torí àwọn náà mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ jẹ́ ká sáré lọ wò. Ẹ jẹ́ ká sáré wò. To the benefit of Africa. Greetings, Africa. This African man from Zimbabwe, his name is Maxwell. He invented an electric car that runs without battery and without recharging. He invented a flat screen TV that works perfectly without electricity. A helicopter that flies without fuel. That's not all. He created a technology that turned radio frequency into electricity. I believe so many of you have watched his video. This man Maxwell have had 3 assassination attempts on his life. He filed for a patent, or in simple English, approval for his work, but was rejected. Do you know why? It is because his discovery can weaken the economy of the superpowers to the benefit of Africa. Now, this is what I always talk about. Africans have the ability to speed over the modern technology. Africa is the source of wisdom, power, knowledge in this world. We have the ability, but we've been denied the platform to practice. The case of Africa not being in the AI race, the tech race, is not inability, it is denial. This man is not the only genius in Africa. We have incredible people across the continent, in Ghana, Nigeria, South Africa, and the rest of it. If Africans were given the opportunity to operate without these restrictions,
we will dominate the world and turn the economic trend. If Africa is given the opportunity to participate in the pharmaceutical race, we will eliminate a lot of diseases which will lead to the collapse of many pharmaceutical companies which are busy using Africans as commodity. If Africans are given the opportunity to participate in the tech race, to be part of the AI race, the white will never be of match. That's why they don't want us to. When China started, look at the attempt of the West to restrict them by setting standard for everyone to follow. But they ignored them and set their own standard and started patronizing their own product among themselves. And today, the whole world needs their products. Africa can actually do it and do it better. But the rulers that we have are old men with nothing in here. They don't want to invest in the talent of the youth. The graveyards in Africa is full of great men and women who never had the opportunity to explore the great possibility in them because our leaders are not creative thinkers, but rather creative looters. Ask yourself, when is any Africa country going to produce just one mobile phone, a car made in Africa, patronized by the world? When are we going to join the AI race? As the world is living and operating in the 21st century, Africa is living in 1960 because we are pushed behind time. We are not living in 21st century. We are just among those living in 21st century. It is sad. Now, lè accept tiwa. Lè accept tiwa. Àyàfi tó bá jẹ́ pàwá fúnra ara wa la bẹ̀rẹ̀ láti máa fight fún sìn. A mọ ibi tó ń gbà láti dúró dè wá. Ẹ jẹ́ ká sáré lọ wo fídíò eléyìí. Is a turbofan engine that can dive at a Ṣebí gbogbo agbára yìí ni àwọn ancestors wa tó ní ká máa ṣépè fún. Ṣebí òun làwọn ti ní ọ̀nà ìlànà titi wọn lọ́nà ibi tẹ́gbọ́n orí wọn gbà. Lọ́nà ibi tí Ọlọ́run ti fún wọn ní làákàyè titi wọn. Queen Sheba, ṣebí ó wà nínú Quran, ó dẹ̀ wà nínú Bible. Báwo ló ń ṣe gbé ẹyẹ dìde kó lọ wòlú kan síbì kan? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Tó bá jẹ́ ìyẹn la ṣì ń lò lọ sí ẹ̀ mọ́ ibi tí ilẹ̀ Yorùbá máa wà ní. Ẹ̀ mọ́ ibi tí Áfíríkà ẹ̀ mọ́ ibi tá a máa ti dé ni. Bọ́ mọ̀ wá tẹ̀ wá mọ́lẹ̀ ni. Bọ́ àsìkò ti tó fún wa nísìnyí by one way or the other. Wọ́n ló ṣàbò lè gbèmí ṣe bí bó ṣe bá mi. Tá a bá lè join ni wọn, ẹ má jẹ́ ká tún máa fẹnu bà nǹkan tó ti bàjẹ́ tẹ́lẹ̀, ẹ má jẹ́ ká tún máa fẹnu sí. Ẹ jẹ́ ká change point prayer point wa láti máa ṣépè fún àwọn orírun wa, láti máa ṣépè fún àwọn ancestors wa. Ẹ jẹ́ ká stop ẹ̀. Eléyìí tó ń ṣe ń sìn ó pọ̀ o. Ẹ fẹ́ lo ẹyẹ, ẹ fẹ́ design ẹyẹ, ẹ ń ṣe ẹyẹ sílẹ̀, wọ́n fi ẹ̀mí sí lára. Àwọn wo ló ń ṣe? Ta lọ́lọ́run kọ́kọ́ dá, ta lọ́lọ́run fún lágbára yẹn? Bọ̀ kíní yìí a ti wá mọ̀ nsìn, ó wá kù sí àwa náà lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe àtúnṣe. Èṣù ò kì í ṣe Satan. Èṣù
kò ń ṣe Satan. Tá bá ti bẹ̀rẹ̀ sí ní máa correct ara wa wípé èṣù ò kì í ṣe Satan. Tó bá fẹ́ gbàdúrà lo Satan láti fi máa sọ gbogbo nǹkan tiẹ̀. Àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ní nǹkan tó jẹ́ pé yìí náà ń pè ní Satan yẹn. Mo ti dárúkọ ẹ̀ lákọ̀ọ́kọ́, mo ti gbàgbé ajogun, òun làwọn ń pè. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, tẹ́ bá gbọ́ fídíò yìí, ẹ jẹ́ bá mi share. Ẹ bá mi share tí mo mean ni pé so that wọ́n máa lè comment síbẹ̀, ṣé mo right tàbí mo wrong. Research ni ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbá research. Àwọn náà ní nǹkan tó ń pè, àwọn ń pè lájogun. Orúkọ bí Jesus Christ ṣe ń jẹ́, bó ṣe jẹ́ ènìyàn tán fún ní Jésù, tí Prophet Muhammad tán fún ní Muhammadu, òun náà ni èṣù jẹ́ òjíṣẹ́ tán fún ní èṣù. Àwọn ìdílé tó ń jẹ́ èṣù bí yìí, èṣù gbà mí, èṣù ṣì dùn mí nínú, èṣù ṣe whatever, ó wà nílẹ̀ Yorùbá títí di bá yín sọ̀rọ̀. Èmi àti yín la máa bẹ̀rẹ̀ sí ní correct àwọn mistake, lórí àtijọ́ ṣe mistake yẹn ni. Kí ilẹ̀ kó dẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní máa súre fún wa ni. Ká lè bẹ̀rẹ̀ sí ní máa rójú rere Ọlọ́run Elédùmarè ni. Àwọn nǹkan tí a ti jọ fẹ́nu bàjẹ́, ká bẹ̀rẹ̀ sí ní máa fẹ́nu polongo ẹ̀. Odidi àáfà, bọ̀ àwọn ẹlòmíì wá ní kò mọ Kùránì, kò mọ nǹkan kan, kò mọ odidi àáfà tó ẹ ṣáà gbọ́ bóyá ń kéwú. Ẹ dẹ̀ rí àwọn wípé ó ń ṣe lecture lọ́wọ́ ni. Òun ló sọ nǹkan tó sọ yẹn pé kò sí ẹni tí ò ní positive and negative. Ẹ yé bà titi wa jẹ́. Mo dẹ̀ ti gbọ́ dáadáa, àwọn Yorùbá movie gbogbo wọn sì ń gan, àwọn náà ti bẹ̀rẹ̀ sí ní ṣàtúnṣe lórí ẹ̀. Tẹ́ bá rí gbogbo àwọn Yorùbá film tó ń gbé jáde ń sìn, ó yàtọ̀ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé nǹkan tí ò exist kí fíìmù lè tà, according to nǹkan tó ẹ̀sìn táwọn náà ń gbé bọ̀, wọ́n fẹ́ wá perform ẹ̀ lórí fún gbogbo ayé wípé tiwa ló dáa. Whereas ibi àwọn tẹ́ ń sọ yìí gan, èyí tó sẹ́pọ́n fún òun ní kọ́kọ́rọ́ yìí gan, ẹ̀yin ló ń gbàgbára lọ́wọ́ àwọn kan ni. Àwọn yẹn tó bá gbà àwọn yẹn gan ló yẹ kó máa lo agbára yẹn, àwọn gan ló yẹ kó ní Nàìjíríà. Ó yẹ kí babaláwo gbogbo àwọn oníṣègùn yẹn kán lówó bọ àwọn ọmọ repercussion ẹ̀. Now, all energy will come from solar, wind, and hydro. This is the largest. Ẹ jẹ́ ká wá gbọ́ ìlú tó jẹ́ pé gbogbo Áfíríkà, 70% Áfíríkà ibẹ̀ ló ń ṣe àdúrà sí. Ìyẹn lè máa fi mọ̀ wípé kò ń ṣe àdúrà yín, àwọn smart ni, kò ń ṣàdúrà tẹ́ ń ṣe fún Saudi. No, Saudi smart. Ẹ̀yin ẹ máa wò ó. Kí àwọn 100% ló lọ sí Saudi Arabia every year. Ẹ jẹ́ kó jẹ́ pé 10% ló wá lọ fódìdí bíi 100 years. Ẹ máa rí bí economy wọn bó ṣe máa rí. Ẹ máa rí economy wọn bó ṣe máa rí. Bọ̀ ẹ mọye tó ń wọbẹ̀ ní every year. Ẹ wá wo budget, ẹ wo nǹkan tó ń ṣe. Ìyẹn lẹ máa fi mọ̀ pé ṣé ìlú òyìnbó ṣáwọn lọ́lọ́run kan, ṣé UK tàwa ṣé lọ́lọ́run kan tó ń pè ní, ṣé wọ́n lọ sí church ni. But wọ́n smart láti lè kó Áfíríkà lẹ́rú. Bẹ́ẹ̀ náà làwọn Saudi, Israel gbogbo wọn smart ló ń lò. Àwa là smart tó jẹ́ wípé nǹkan tó ń gbé fún wa òun làwa fi lọ sọ pa smart. Ìwọ tó bá yàjà rí físà ló òyìnbó bílẹ̀ pọ̀ Ọlọ́run Jerusalem, Ọlọ́run Saudi Arabia òun ló wá ṣe fún ẹ, because a ti rọra wa pín. A believe pé Ọlọ́run ò tiẹ̀ láìkí wa, Ọlọ́run kàn dá wa sílẹ̀ ni. Tá a bá ti pé Ọlọ́run ìlú bòmí yẹn, Ọlọ́run ẹ wá wo àwọn ìlú ibi tá à ń pè yẹn, ẹ wo achievement oríire nǹkan tó ń ṣe. Kí ni títí wá, ibo la wà, ibo la dé, àti ẹ̀ wá sí lójú kan. Áfíríkà ń padà sẹ́yìn lójoojúmọ́ ni. But thank God wípé àwọn youths wọ́n wà lórí social media, wọ́n mọ̀ pé kò lè kó báyìí kọ́ ni ó máa rí lọ. Gbogbo ìṣòro tí wọn ò bí wa mọ́, gbogbo ìṣòro tí wọn ò dá mọ́ wa o.
a ti fọwọ́ sọ̀yà pé báyìí kọ́ ló máa rí lọ torí pé kí ni àwọn èèyàn náà ti ń sọ̀rọ̀ sókè wọ́n ti ń gbá research right back everywhere àwọn yóò wọ́n ti ń gbá research wọ́n ti lè kọ́ wọ́n ti lè kà ó yàtọ̀ sí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ pé 20% ló lè kọ́ ló lè kà àwọn 80% tó kù nǹkan tán bá sọ fún wọn ni ẹ bá mi kà nínú ìwé ẹ gbọ́ kí náà sọ ẹ gbọ́ kí náà wí òkè báyìí náà ẹni ká ṣe bọ̀ nísìnyí àwọn èèyàn ti ń béèrè question ti ń wà ṣò ní àǹsà ẹ̀ lọ́wọ́ tó bá ní lọ́wọ́ àwọn gan máa fún ẹ. Now, super project in human history. Saudi Arabia is expected to spend $1.2 trillion to build a linear city 170 kilometers long in the desolate desert. It consists of 2 parallel mirror walls, each 500 meters high and 200 meters wide, stretching across the Arabian desert, capable of accommodating 9 million residents. The entire city looks like a straight line from above, hence, it's often referred to by netizens as the line city. Reportedly, once completed, the city will have 3 layers. The top layer is for residents, housing apartments, hospitals, schools, restaurants, entertainment venues, etc. People can walk to any public facility within 5 minutes in the residential layer, meeting their daily needs. The middle layer is for business, including shopping markets, communication, offices, water and electricity, etc. The bottom layer is for transportation, featuring subway and high-speed rail systems. The line will have no cars emitting carbon. All energy will come from solar, wind, and hydrogen, ensuring 100% clean and pollution-free power. It will also introduce a vertical farming system to provide people with fresh vegetables, fruits, grains, and other crops. In the transportation layer, a 170-kilometer-long high-speed rail and subway system is built. People can travel from one end of the city to the other in just 20 minutes, which is the advantage of a linear city. This city might sound like science fiction to us, but in October 2021, the construction of the Line City already began. By October 2022, bulldozers and excavators were digging foundations. The line is a part of Saudi Arabia's Vision 2030, aiming to shift the country's economy from oil to tourism. Although this project has already started, do you think it will be successfully built? From oil to tourists, àwọn tiẹ̀ tí ń allow ẹ̀ ń sìn. Ó ṣàṣọ fídíò yẹn ní New Year yìí níbi tí àwọn kan tó ti ń cross over ní abẹ́ pásítọ̀ wọn tó ń gba abẹ́ pásítọ̀ kọjá tó ní kó máa ṣe cross over. Òun ni Saudi ló pe àwọn jayéjayé àwọn young guys olórin láti America. Wọ́n sọ náà wípé nǹkan tí ò ṣẹlẹ̀ rí ọkùnrin àti obìnrin tán jọ wà tán jó. Tourists láti wípé owó epo àti owó tó ń kó wá sínú ìlú wọn ló fi ń ṣe ilé ayé. Owó yẹn náà wá tere èjì tere 1.2 trillion òun ló fẹ́ lò fún budget yẹn. Ó dẹ̀ máa bẹ̀rẹ̀ ńsìn. Plan yẹn ti wà but àwa a máa jà ni. Ẹ gbọ́ tí Saudi jà rí ṣe rí fídíò kankan tí Saudi bá yín jà ń sìn wípé wọ́n sọ pé wọ́n ka Quran dáadáa wọ́n ní kinní kan ló ṣe kinní kan because àwọn ń lọ wọ́n move but àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run a máa dúpẹ́ náà ni torí pé kí ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí kò tún gbọdọ̀ ṣẹlẹ̀ sí ìran tó ń bọ̀ náà àwọn náà but by then àwọn náà ti lọ àti bá wọn ẹ máa múra àyàfi tó bá yẹ pé àwa náà bẹ̀rẹ̀ sí ní gbé tiwa lárugẹ táwa náà bẹ̀rẹ̀ sí ní tún tiwa ṣe tí àwọn olórí àwọn onípò tán bẹ̀rẹ̀ sí ní ronú yàtọ̀ sí pé tán máa tún kówó ìjọba wípé òkè èèyàn mélòó la fẹ́ rán lọ sí Mẹ́kà la fẹ́ rán lọ sí àjì lọ́dún yìí àárí èèyàn mélòó tán béèrè wípé òkè ò nínú community kan ò ìjọba ó ṣe nǹkan ribiribi ó tiẹ̀ ti fún wọn ní nǹkan báyìí nínú àdúgbò yẹn tó bá máa di in another 5 years ká tún rí nǹkan míì tán tún máa ṣe fún àwọn ẹlòmíì náà kò sírú competition yẹn o kò dẹ̀ sí àwọn tán fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa pariwo yẹn enough is enough owó tẹ fi ń rán wọn lọ ẹ máa rán wọn lọ sí Jerusalem ẹ máa rán wọn lọ sí àjò tí ní budget tán máa ṣe nílẹ̀
wọ́n lè cancel àwọn nǹkan mi bọ̀ wípé kẹ́ máa kó owó tí ò tó táwọn èèyàn Nàìjíríà ń sìn kò sí pension mọ́. Ìjẹta tí mo gbọ́ dà pé mo ń lọ pé kò sí pension mọ́, tó bá ṣiṣẹ́ o lè sọ pé ò ṣiṣẹ́ mọ́ after 30 years, tó bá ṣe ní o bá ṣe ní 80 years gan kò sí pension, wọ́n ti san gbogbo owó ẹ̀, owó tán tún san pé gan. Àwọn ẹlòmíín wà owó oṣù wọn, wọ́n máa wá lọ kó gàrí, wọ́n máa kó rice, wọ́n máa kó gbogbo nǹkan wá náà pín fún wọn láti wọn ò ní kówó fún wọn. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ìlú yẹn. Ọlọ́run á bá wa tún ṣe, á bá wa tún ilẹ̀ Yorùbá ṣe, ilẹ̀ Yorùbá títí wa yẹn, Ọlọ́run á bá wa tún ṣe, Ọlọ́run á dẹ̀ mú wa kúrò nínú oko ẹrú. Kẹ́lẹ́sìn kò ṣe ẹ̀sìn ẹ̀bọ ká má nira wa lára, ibi tèmi dúró sí nìyẹn. Ìjọ́mọ èèyàn wọ́gán, òun ló yẹ kó jọ wá lójú, òun ló yẹ kó jẹ́ priority èmi àti yín. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé àkóbójú ọjọ́ ṣe rí. Gbọ́ kó tó di pé a lọ, ẹ jẹ́ a sáré gbọ́ eléyìí ká papọ̀ kí n má tún sọ di ọjọ́ mi. Tó bá ti bọ́ ẹ̀dá níbo ló wà nínú Bíbélì pé ẹ̀yin ó sì mu ẹ̀jẹ̀ Jésù ẹ̀ ó sì rí ìwòsàn? Ọ̀pọ̀ kìrìsìtẹ́nì kan gbàgbọ́ bẹ́ẹ̀ ni kì í ṣe pé bóyá. kí epo wà lákọsílẹ̀. So ohun tí ò bá sí lákọsílẹ̀ báwo la ṣe mú wọnú ẹ̀sìn? Ní ayé àtijọ́ tí ẹ bá gera yín ládàá tẹ́jẹ̀ ń jáde ewé akíntọ́lá ẹ kàn já kẹ́ ẹ rábà omi ẹ kẹ́ fún sójú ẹ̀jẹ̀ yín á dẹ̀ dá. Ṣùgbọ́n ní àkókò ó dìgbà tẹ́ bá dọ̀ sípò tó gbá yín lábẹ́rẹ́ tó tó pàṣẹ omi sókè. Ṣé ẹ̀sìn ló ń ṣe wá àbáwá là ń ṣẹ̀sìn? Ẹ mú garlic powder, ayu powder, ẹ mísì ẹ̀ mọ́ ewédú, ẹ bọ ewédú yẹn ní tútù, ẹ wá já bọ́ ṣe ń já ewédú, ẹ mísì kan wọ̀nyí mọ̀ kẹ́ wá da oyin sí kẹ́ gbé kaná. Tó bá ti bọ́ ẹ̀ dáadáa ẹ wá rọ sínú ike kan kẹ́ mú lálẹ́ kẹ́ tó sùn, ẹ máa mú díẹ̀ lálẹ́ kẹ́ tó sùn. Ẹ rí i pé ńgbà tẹ́ bá jí láàárọ̀ ọjọ́ kejì àwọn ìdọ̀tí tó wà ní ojú yín á ti kó jáde, ojú yẹn gan á lẹ̀pọ̀ ẹ̀ nílé láàárọ̀ ọjọ́ kejì. Ó máa nílò kẹ́ fi omi fọ̀ gan kúrò ní. Oògùn tó ń clean ojú. Ojú yẹn á wá clear dáadáa, o ò lè ka Bible lálẹ́, o ò lè kàwé lọ́sàn-án, o ò sì kíní kan gbogbo ẹ̀. Cataract àwọn òyìnbó lọ tata ní jù. Ṣóòbù ni àbá wàṣà. Òyìnbó lọ tata ní jù ní Áfíríkà. Bó ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Wọ́n gbé pàǹdàrà lé wa lọ́wọ́, gba gold lọ́wọ́ wa. They came with the gospel of condemning everything that we have. Kò sí nǹkan tó wà nílé aláwòdú tó dá lọ́dọ̀ òyìnbó. Lọ jìnnà pásítọ̀ ló tún ṣe lẹ́yìn. Ẹ gbọ́ nǹkan tí pásítọ̀ sọ, ẹ dẹ̀ gbọ́ nǹkan tí àáfà sọ. Kò sí nǹkan kan bọ̀ ó wá kù sí àwa lọ́wọ́. Nǹkan tó lè máa mú àwọn pastors nínú àwọn pastors díẹ̀díẹ̀ nsìn tí nǹkan ti ń yé àti àwọn àáfà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfà àti pásítọ̀ ní nǹkan ti ń yé bọ̀. Báwo ni mo ṣe fẹ́ sọ? Ṣọ́ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mi, òun ló kù, òun là ń bá lọ. Òun ló kù, orí ẹ̀ náà wà gan sí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn wọ́n ti mọ fact. Bọ̀bọ̀ ṣọ́ gbọ́dọ̀ gbọ́ lẹ́nu mi ni àìrọ́. Kàkà kí ilẹ̀ má jẹ́ kinní kan. Kàkà kí àwọn sọ tàbí káwọn ṣe yẹn káwọn kúkú ó pé àwọn. Nǹkan táwọn sọ látọjọ́ táwọn fẹ́ wá kó jẹ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé dúwà ìsàsè ó ti ń limit lórí pé ká lè béèrè question. Òun lọ́wọ́ ẹlòmíì fi ń pe Chief Sunday Igboho, ó ń kó wọn lọ síbi ẹbọ ní o. Ta ló ń kó wọn lọ síbi ẹbọ? Christian ni Chief Sunday Igboho. Christian ni Chief Sunday Igboho, bọ̀ ó nígbàgbọ́ nínú ewé àti egbò. Bá ṣe lè sọ pé òkè ẹ pé ẹ ka Psalm nínú Bible, ẹ ka àwọn àyà nínú Quran, bẹ́ẹ̀ náà ni wípé ẹ ka àyájọ́ nínú nǹkan tí àwa náà ní, ẹ ka àyájọ́ sínú ewé yìí, ẹ ka àyájọ́ sínú omi yìí, ẹ fi omi yẹn ka àyájọ́ sí kí ẹni tó rí ń fọ́ kó gbé mu kó dẹ̀ lọ. Wọ́n ní tiwa yẹn, wọ́n ní kò dáa, wọ́n lè tán kó wá fún wa yẹn, wọ́n lòun ló dáa. Kò sí ọ̀bọ nídọ̀rè mọ́, gbogbo ọ̀bọ àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní wá sílé, wọ́n ti wá ń ṣe holiday. Mo kí gbogbo wa pátápátá pé àkóbójú ọjọ́ ṣe rí. Èyí tí mo sọ lọ́jọ́ títí òní, ẹ má fi bí mi, Ọlọ́run ò ní fi bí ẹ̀yin náà. Bó ṣe yé mi òun ni mo fi gbé kalẹ̀. Ẹni tó bá yẹ pé bóyá sídì kan sídì kejì àgbékalẹ̀ mi kò ṣe kinní, mo tọrọ àforíjì. Ẹ ṣàforíjì fún mi. Ẹ̀yin ọmọ kékeré ò kí mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Gbogbo ibi tó bá kù sí k'Ọlọ́run kó tún gbogbo wa ṣe. Bọ́ mi ò ṣe program kankan láti fi gbé èèyàn kan bí òun ṣe bí ká fi tọrọ wa sọ́nà. Ẹ̀yin tó bá lè jẹ́ pé bóyá nǹkan tí mo sọ náà bóyá ẹ support tàbí ọ̀nà tẹ́ ẹ bá fi support ẹ lè fi sílẹ̀ lórí comment section.
so that àtújọ gbé yẹ̀wò wípé okay nǹkan yìí kò yẹ kó rí báyìí torí ọjọ́ mi torí kò sẹ́ni tó gbọ́n tán. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó bójú ọjọ́ ṣe rí níbi tí ẹ bá ti ṣe alábàápàdé ètò ẹni tó bá jẹ́ nígbà àkọ́kọ́ èmi náà ni o ẹyẹ méjì ò kì í jàṣà ní agbára lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin ni mo máa bá èmi náà lè máa rí ní agbára lọ́wọ́ Ọlọ́run ọ̀hún nífẹ̀ẹ́ yẹn kan ṣe àwátì ní agbára ní ọwọ́ Ọlọ́run. Mo kí mùsùlùmí mo kí kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo oníṣẹ̀ṣe mo kí ẹni tó tiẹ̀ lóhùn tiẹ̀ bọ́ táwa kárìtù owó tiẹ̀ gba nǹkan kan pàápàá gan mo kí yín mo kí gbogbo àwọn afúrẹ́tì ń kà wípé a máa jó wa ṣe ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ má ìjọ ohun mi mo ní kó jẹ́rí mo èjì kákájì kòkó bíi bàbá sùwé ẹ ṣé gan ni God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa àrọ́mọdọ́mọ wà ní gbígbà bára gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní lọ́kàn náà láti bá wa dá sí kò sí nǹkan tó kéré ó bá jẹ́ 1000 ní oṣù ni ara ẹ̀ náà ni tí 1000 bá pé 10 ó ní nǹkan tó ṣe fún fámìlì kan tẹ̀ra wá lè má mọ iye bọ̀ àwọn tí wọ́n ní ìdí ẹ̀ wọ́n mọ iye mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run Ọlọ́run awọlá àwọn tá a mọ̀ rí tó ń jẹ nínú ìlágùn wa àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run wọn ò ní gbégbá bára ojú òní tiwa God bless you bye for now one love. ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ aníparẹ́ láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. sẹ́ẹ̀rì bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́tò ti lọ síwájú sí i ló já mọ́ lógun fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé number 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation àánú ló jẹ wá lógún.